Bibeli ti mo ka lo fi ye mi pe didun didun niran ti olododo ojo lojo yen talabe fe ku aye ndaro won leni reti lo amagbe la se ndaro aro awa maluko la se ndaro osun tori pa mo lekeleke o la se ndaro fun jojo awa o wa lati wa bokan je ni bi iran ti eni re to lo la wa nse leyin opolopo odun talabe fe ti re wale asa sibe sibe aye tun fon rere olugbenga abe fe mi owon esa ogbin ara ogbojo omo agbe kesola ologbin ara ogbojo aponke bi eni pomo esa ogbin ara ode opoluke eyin to fi sile ko mama baje o mbologbo lo ni ko olowo kokoro lo lagidigbo ni san go lo ni sere mba kusodo lo lori amu mi bo je ti ka soro ka tun pede ara bi eni layin efe oduwe wi atori nko adeboye lọlọrun oba mi fi fun alaya malale tunbo ma si mi laya olugbala re o ọpọ lo ti lọ tẹni bọdi o bọda lati e ti se ranti won ọpọ lo waye bi alaisi adeboye serere ọlọrun oba dakun dabo o pasese alabe fere o olugbenga adeboye aji pastor jenge ti ele to fun wa lodu to fun wa lefe o tun lulu wa torin aladun olugbenga adeboye ati nje o sele nle yi ati se gbo pawo di olegboro mo ati se gbo pe bi ni na tin lo feo feo ati se gbo pe ibi n pa duru wa ati se gbo pe ibi ni ilu ti janduku ti yan fandalize siberu aloku pati oko to ti gbo nibi ni won ti n sa ti won tokun ti won to n ta nita ati tun so da ka ma fowo oju egun rade iya yin ni won ti n sofin te loju eleyi to wa haranta.